akọ́lọ́jọ́ ìbí ni o. kó ṣe rí nìyẹn. ẹ àṣepọ̀ pọ̀ o. ìṣòdè nítorí ènìyàn pàtàkì ni mo fi wà nínú kulu kárí ayé rédíò kárí ayé lónìí. akọ́lọ́jọ́ ìbí ni o. happy birthday. orí tí ó jọba inú agogo dẹni ti wá. ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀ inú agogo dẹni ti wà. ìbẹ̀rẹ̀ tí ó lè mọ́sáàjì agogo bá ti tanná yanayana inú agogo dẹni. congrats. nítorí ọba olóríire ọba ìdùnnú aláàánú nínú àwọn ọba. Ìtòyà Majesty ọba Oba Taofeek Morenigbade Oyèbó Adékìní Olúkòyí ti Ìkòyí Ọ̀ṣun. ọlọ́jọ́ ìbí o wà pa. òní lọ́jọ́ ìbí ọba rẹ̀. ọba Oba Taofeek Morenigbade Oyèbó Adékìní Olúkòyí tiluu Ìkòyí the digital king. ọkọ ọpọ ní kábíyèsí bàbá aláìní bàbá onìkan gbọmọ òrukàn níjà. ọ̀pọ̀ ṣe tra orí bọ́ọ̀lù ìwọ́dún. wọ́n bá jẹ táwọn tí bá ń bẹ lágbẹ̀ẹ́ kábíyèsí ọ̀bá tí ì jẹ inú kábíyèsí ò ní yá dáadáa. kábíyèsí nígbàgbọ́ náà pé kẹ́ni tó ní kó fẹ́ni tí ò ní. bó lórí ire bá ń sọjọ́ ìbí dandan ni ká bó lórí ire yọ. ìjọba ẹ̀dá. bálayọ̀ bá ń sọjọ́ ìbí dandan ni ká bálayọ̀ yọ. ọjọ́jọ́ kẹ́ máa jẹ. kábíyèsí Olúkòyí tilẹ̀ Ìkòyí. ọba Oba Taofeek Morenigbade Oyèbó Adé. má jẹ́ kó lè ní mẹ́lọ́mẹ́lọ́. OGOLORO presenter mo wáde lónìí nítorí yín o kábíyèsí. ìjọ ọpẹ́ ni o lè kó mọ́. kábíyèsí ijó ọpẹ́ yín dà. ọyẹ ju ilẹ̀kẹ̀ kọ́ fẹ́lẹ́lẹ́lẹ́. ẹ fọ̀pá àṣẹ tilẹ̀ kọ́ máa lọ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. kábíyèsí ẹ̀yin lọ́mọ Ìkòyí ẹ̀sọ́ mẹ́rù fìsànfìsàn. ọmọ àfijọ́ apọ̀ pirigidi dágbà fọ́ fún. ẹ̀yin lọ́mọ apọ̀ fún yọ̀yọ̀yọ̀ dágbà ẹ̀fọ́. ẹ̀yin ni Ìkòyí òrógun jà ó jà gbòòrò. ogun àjàwọ̀ ẹ̀yìn ló múlẹ̀ Olúkòyí wù mí. ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sún mi lọ. ogun burú Ìkòyí òdélé pé. ogun burú Ìkòyí òpèrà wọn ló kọ. ẹ̀mí wa tọjọ́ ṣe. ọmọ igun balẹ̀ igun jorí. ẹ̀yin lọ́mọ àkàlàmọ̀gbò balẹ̀ àjẹ̀dọ̀. láwọn ṣe tẹ̀mí o. ọmọ tẹ́ńtẹ́rẹ́ orí ìrókò. ọmọ kanakana orí oro. ẹ̀yin lọ́mọ àkàlàmọ̀gbò tó ń bẹ lọ́rùn oṣù. ẹ̀yin lọ́mọ gbẹ́lẹ́gbẹ́jù gbẹ́gbẹ́. ẹ̀yin bàbá yín gbé lálùpọ̀. kájọ sọ̀kọ̀ tún láyé o. ẹ̀yin bàbá yín gbé akínmọ̀ọ́rẹ̀. bàbá yín gbé awẹ́. bàbá yín gbé lé egbò. bàbá yín gbé fìdítì. bàbá yín gbé wàrà. bẹ́ẹ̀ ni bàbá yín gbé kúta. ara ẹ̀ mọ̀ pẹ́ wá. kábíyèsí àti sọdún eléyìí ẹ ti tẹ̀mí nínú owó ọmọ àtàkùn tí í ṣe báàlì ọ̀rọ̀. ọlọ́jọ́ ìbí ni. ẹ pẹ́ bí máa pàṣẹ pẹ́ dàgbàdàgbà bí aró òwúrọ̀. kíkún tó sọ ya àtàlàfíà láàtọ̀rọ̀. adé àṣẹ ọ̀pẹ lẹ́nu. adé ọ̀pẹ lórí. aláwọ̀ máa wá o. ìlú kàrí ọ̀jẹ̀jẹ̀jẹ̀ yóò dọ̀kìnì. àwa aláwọ̀ máa wá o. ẹ̀yin láwọ̀. ikú òjijì ò ní mú yín kúrò láàfin Ìkòyí. ṣòlá o. ẹ ní sọ́kù ẹ̀ ní rẹ̀ dànù. Ìkòyí ti dé tẹ̀síwájú láti kó tiyín ọba Morenigbade. Ìkòyí ò ní tú láyé tiyín. Ìkòyí ò dàrú láyé àwọn baba ńlá yín. kò ní dàrú láyé tiyín. gbogbo ọmọ Ìkòyí ẹ máa jó ẹ máa yọ̀. ọba Oba Taofeek Morenigbade Oyèbó Adékìní ní sọjọ́ ìbí. kábíyèsí from all of us at Kayari Radio TV, we wish you happy birthday, long life and prosperity. Long may you reign on the throne. ẹ pẹ́ bí mo pẹ́ sẹ́ pẹ́ ẹ dàgbàdàgbà bí aró rọ̀. OGOLORO presenter ìdíwọ́ akérè mi mo kí kábíyèsí lónìí kẹ́ ẹ pẹ́ láyé o kẹ́ ẹ pọ̀ láàárọ̀. Happy birthday sir.